Ìwó jẹ́ ìlú tó jẹ́ pé nínú àwọn ìlú ìṣẹ̀ǹbáyé méjì tí a jẹ́ orísun Yorùbá, Ìwó jẹ́ kan náà. Wọ́n sọ Yorùbá àjùmọ̀ lórí o, kì í ṣe Yorùbá ẹ̀yà o, ẹ̀yà Yorùbá ń bẹ o. Ẹ̀yà ó yàtọ̀ sí àjùmọ̀lò tí gbogbo èèyàn gbọ́dọ̀ tẹríba fúnlẹ̀ Yorùbá. Wọ́n bá sọ̀rọ̀ láàrin àwọn Yorùbá, èdè ńlọ gbọ́dọ̀ sọ. Tọ́ ọ bá sọ ní wọ́n lè ọkọ̀ lórí ìjọba èdè tí ọba ti ṣe kọ́ wáyẹ́ẹ̀kì ní Yorùbá. Ní a bá ti gbé kọ́nfẹ́rẹ́nsì Yorùbá gidi pọ́nbélé náà sọ hàn yín. Yorùbá wa àwa máàpù ẹ̀. Ẹ bá gbọ́ orísun Yorùbá lórísun Yorùbá. A lè ti travel lọ àwọn ibìkan rí láti rìn àjò. Àti àwọn bàbá wa ìpín omi ló ṣẹlẹ̀ ní gbogbo bíbáyìí ló mú wa sá ló mú wa lọ ìbòmí. Ẹ̀yìn náà bá sì Ìbàdàn, Ìwó, Ọ̀yọ́. Ẹ bá wò wọ́n tí ìbá ṣe Èkó tó dé tó gbé katapílà dé tí a ń la títì tí a ń la ojú kọ́tà. Omi ò ní lọ bí ọjọ́ o. Inú omi ni bíbá ẹ̀ wà o. Ródò lórí aká. Dáńdàrú bẹ́ńbàdàn. Ògùnpá bẹ́ńbẹ̀. Omíyalé gbogbo ẹ̀mí bẹ́ńbẹ̀. Níbí Ọ̀ṣun bẹ́ńbẹ̀. Ọba yí mi ká. Bọ́sùn ṣe yí mi. Ọba yí mi ká bí. Àìbá bẹ́ńbẹ̀. Ìmọ̀já bẹ́ńbẹ̀. Sún gbogbo ìgbà yìí. Máa ọmọ bàbá ńlá wa náà ló tún ju wípé ibi tí bàbá ńlá àwọn ti wá ó ní ìlú òótọ́ sì ni ìtẹ́ẹ̀bí dábẹ̀ mà ní ìlú ìtí ń sọ̀rọ̀ yàtọ̀ sí èèyàn ṣùgbọ́n tó ń fi dóòtọ́ ni pé bóun ṣe ń sọ̀rọ̀ yàtọ̀ sí èèyàn ayé kò tọ́ kì í parọ́ èèyàn á máa parọ́ èèyàn ní máa parọ́ nǹkan méjì ní sọ̀rọ̀ nínú tọ́lọ̀ ń dá èèyàn àti ayé kò tán tí wọ́n ń pè ní ẹyẹ ojúbẹ́ tí wọ́n sì sọ fún wa ní pé ìtẹ́ẹ̀bí dábí táwọn bàbá ńlá wa fi mọ̀ tí kun omi lé wọn kó bẹ́ẹ̀ kí wọ́n tó tún wá bí a lè ti lọ sífẹ̀ ṣùgbọ́n kì í ṣe ibẹ̀ láti wá èso orísun wa ẹ̀rí pé èdè tí wọ́n yàtọ̀ sí ẹ̀yà ilẹ̀kẹ̀ wọn bóòlù ṣe rí ilẹ̀kẹ̀ wọn yàtọ̀ sí tiwa ilẹ̀kẹ̀ ráǹdì ní ilẹ̀kẹ̀ àwọn Benin ilẹ̀kẹ̀ àwọn Warri ṣẹ̀kẹ̀rẹ̀ làwọn ń lò ìlú wọn yàtọ̀ sí tiwa wọn yóò abetí ajá làwọn wọ̀ gbogbo táwọn wọ̀ ó yàtọ̀. Ibi àwọn ti ń sọ Ìjẹ̀bú lórísun Ìjẹ̀bú, ibi àwọn ti ń sọ Yorùbá gidi lórísun mo